ọmọ mi láti tẹ́ ìgbìyàn ó ti wà ní ìtìpẹ́ ọ̀rẹ́ gbogbo wa àwọn bàbá ti ń gbé jẹun bàbá ti ń gbé àwọn bàbá yẹn wọ́n ti jáde gbọ́dọ̀ fọ̀rọ̀kẹ́ ṣùgbọ́n igi náà wúlò gbogbo èèyàn àtàwọn tí ń lọ lógó àtàwọn tí ń tajà ẹlẹ́ran wọ́n máa sábẹ́ tó sí ọ̀nà títí lórí fún àwọn bàbá ti ń gbé igi náà wọ́n ti jáde láyé kò sí ẹ̀ka kan àwọn ọmọ àwọn ilé ìdílé àti àgbẹ̀. Ṣé ó máa ń gbin igi náà dé ọ́fíìsì wọ́n bá igi ń bíbà ẹni o kò ní ti gbá bí ẹnìkan kò sì wá gé ní ìpín wọn lọ́lọ́ bí kan yìí kọ́ra wà ní àlejò náà làwa àwa ń lòdì bíbà àwa lọ́lọ́kọ̀ táà ń gbélùú péjọ ọdún ìṣẹ́ bíbà. Bí ọ̀dàn onáà àwọn òyìn ọdún igi ọdún onáà yìí igi ọdún. Thank you.
ko ba ni be si e ka bo ni lo yo